Tabi ki a ya oko ofurufu nikan ewo ni ki a munu e won ni ki a se iya oko pelu atuko ati osise o dara sugbon won ana wa to 500 million dollar o to ni yato si yen ko ti le fi aye sile fun awon eniyan ti wa lati gba imo kun imo aha e je ka gba oko ofurufu nikan ewo o to le pa e fun ni se nikan. Eh, yo ye pelo. Se ko si. A ni ebun yanu kan fun yin. Eh? A fe se ayeye ojo ibi yin ninu oko ojo mi adani ti yin. Se looto. Be ni daddy. A gbogbo eto lati se pari. A ti fi igbe lo fun gbogbo awon ore to sumo yin ju. Ah, o ya mi lenu mi o le re o. O se omo mi, omo dada ni e. E le tun le pe awon adari ile se yin kon ba yo ayo ojo ibi yin. A ma so fun, ma so fun, ma so fun bayi. Pele. O se. Ah ah. Eh, mo to ga fara se bi. Eh. Nipa ti oro san so lo tele ti a o fi ori e ti si bi kan. Eh, mo fe da laba ka sun pade si waju di ojo mi ran. O dara. Sugbon ki a to ma lo. Omo mi lo pe mi e. O ni kin so fun yin ke dara ko mo wa nibi eh ayeye ojo ibi mi. Ti a ma se lori oko ojo mi kekere ti mo fi gba faji. Alaga e ku ori ni na alaga e se ojo ibi eyi ara oto ni o sugbe ma wa gba eru mi a ma ba emi mo dupe lowo gbogbo yin eh ni ti eru mi ti o n ba iwo eyan se wahala won o sa se aye bi oko oju ofurufu yo se gbe o lati ori le sinu oko oju omi ta fe lo iyen ko lo ba tan. Oluwa ti se o a dupe Oluwa ti se o mo pe wa Oluwa ti se o a dupe Oluwa ti se o mo pe wa O na ye ro wole o emi bi mo ti se o re Ara mi dayo mo dupe Oluwa ti se o a dupe Oluwa ti se o
Nibo ni mo ti fe ri million meta naira ti won fi gba oja to de yi o ti n pe owo si ti n gun ori e o Patrick ah mo ni ko ni suru ore wa ni suru o ni suru o ma se kini yi owo ni mo n wa ore owo ma se wa ni yi ore wa bi mo si so ni suru o bo se n lo yi a fa mo ku ma lo ni eje ru lojije eh elo lo pe owo
million meta naira. Shoton. Fun mi se du kan. Eh? Atiki. Okun o kin horo ka wa roro. Awari isoro to ju agbara Olorun lo bi. Ore wa ni suro. To de tori to wo kekere to wa sore edobirin sile. Ore. Million meta naira. Million meta naira. Eh. Ah. Oshi. Oshi gan. Oshi to ya mele yo. Ah, tu es que vous l'avez dit, vous avez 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 dit, si mon mari quand gawa ni bay ma pari e ore wa joko e suru la mo si ba mi jo ti pe tele nkan ti pipe to pe mi dale lori niyan tuni mo ni lati fun awon osise ile ise monomono ni owo eyin fun o ma ba le ja ina wa mo je ni ti aran je lowo re ni opo owo o na yo wa ni ro e lati wa gba owo re pati ri nu oko kan soso tan lo tin ku lo ho ibi aye wa yi gan o ti we gan lorun ah iwo oluwa wo wo anu erin sise yi to ge o gbodo won akan se si o o le joko ko ma dara isase yori re o o dara o dara ma lo ri general lati oluswagutan kon le ran wa lowo eni yowu tori okan mi sa ti daju pe ko pada wa si ni ipo iwo owo ofo o to ge iwo le yi ma se pokun si irora re ara mi bi be ko isoro borire ma se foko si irora re ara mi bi be ko isoro yi aborire tun gbo itoju eh o ti mo bi ti wa bayi okan re si tin balẹ die die ah oluwa seun eh ninu iwadi wa a ri pe oruko re Bankole Kikiolu ni o si ti fi gba kan je olusiro wo agba re ki nkan to yi pada fun nitori yi le kankan ronu kin je ko mo bi to ba wa mo o si le je ilo fa o to fi jana mo ko lenu o ma che o amo e ba mi fun ni itoju to peye ke si fi oye owo itoju eran se si office mi mo fi ayin loju pe won o san owo yen lai fi fale rara ah e se pupo sa eh se mo le ri nsin ah ki lo de te mi kan lo sa project mo ri pe awon koko en koko lo tin yo ododo eh be an toju won iye bi an ri pe won ma so dada lodo ni won so gan a de da o then bi o wa so dada o ma fun mi ni eh iwori lati ku mo se si abi oh then a de nge awon nla nla ka gbin awon kekeke ni eh be ti baba ba de baba wa ko mo to ba de lati badan pelu awon okun koko yen ti a si fin gbogbo oko
pelu edegbeta sari daddy ikuri odun e ma da gan ni emi na lero be mo lero be eh o da na wo gba le dani hm gba le dani daddy e seun aba ke si ma yoju si wa ni gogogba mo se lere e ma ri mi lore kore e da sa e je a lo ri muhammadu ni agbo malu eh se awon malu yen se dada ah te ba ri ojojumo lo fun mi wara odun ya da fun wa ngba yen Mohammed! Mohammed! Ah, dada! Ah! Ah, dada! Oh, honey! Ah, dada! Ah, make it up! Love you, well, Mohammed! Tell her, Fanny! Hey, well, I did dear go, my little long. Ah, ri e mo sha so pe ibi lo ma wa ah won no eh awon eleyi fo de ta ni eh ninu okolohun eh won jeun eh ni ma baye ninu mi dun tin kan ti mo ri lohun eh yen de ti pe o n sise karakara eh mi gida wo ti ba ma pada wa eh mo ave mo ave gida eh gida ma gba pe wara mi o eh gida Oga, eni Olorun ni yin o. Oko lo bi ti yin ni ko ni fe mo nkan to sele si mi ninu ile iwosan. Mo wa lati wa fi emi mo re han fun gbogbo ti e se fun mi. Olorun lo lope. Olorun lo lore. Ati pe mo ko gbodo gbagbe lati so fun yin pe awon ebi mi papa fi emi mo re han. O, je fi ogo fọlọrun. O je ti e fi yen le. Mo ni ibere kan ti mo fe bi e o. Eh, ma binu. Ah, binu ke. Oju re jo. Oju okeke olukan ti o lo ilewe baptist ni won bi awon odun die seyin be ni mo lo si ilewe ni amaye odun seyin ah to o n gbe ni adugbo okelerin abi be ni wa so mo abiola olayemi kan biola olayemi se oju mi ko ma tan mi je abi eyin ni biola ah abiola o pe meji eh eye meji o nja sha abiola kan to mi kan le mi gbogbo agbaye abi o stick abi won na re olorun ma to bi o a to bi lo ba ka wa wo bi a se pade lai mo yodun seyin eh wo nkan ti mo fi ma so fun awon eyan ti ba n ba won so pe kan gba jesu sinu aye won ni kan ni wa bi jesu o kan wu jesu nu fe lati gba e la lojo yen ni o lo mi gege bi irin se lasan ni wo he nkan kan lo lati se nseyin o yala ki o gba jesu sunu aye ki o gba ola abi ki o ko fun iparun re abi ola o ma si pada gan ah adupe lowo olorun nigba lo wa di ojise olorun bayi adupe lowo olorun olorun lo se oro re mu mi lokan gan ni adupe lowo jesu ama o adura e ti gba gidigidi o mo si dupe fun olorun fun gbe aye re eh mo dupe fun aye tire na eh ki lo wa nse fun ise ojo ensin ah abiola ti n ba ro igbe aye re si temi igbe aye temi ofoni ah tori pe mo goye imagine ninu isiro owo be ni mo si gba mi si ise la gege bi olisiro owo agba fun ile ise milestones ṣùgbọ́n àwọn ènìyàn kan fẹ́ kó wọlé ṣe náà jẹ léyìí tí mo gbìyànjú àti tún ìwé rẹ ṣe ṣùgbọ́n nípa bẹ́ẹ̀ mo pàdánù iṣẹ́ mi. Ó mà ṣe o àwọn èèyàn ń fẹ́ di òótọ́ mọ́ àwọn èèyàn fó lóòótọ́ ṣùgbọ́n ẹni tó bá kọ ọlọ́run rẹ sílẹ̀ àbí tó gbàgbé ọlọ́run á parun lójijì. Òtítọ́ ni òtítọ́ ni. Wo bíbélì ni kí nínú gbogbo nǹkan. Ka ma dupe fọlọ bẹẹ ni ṣùgbọn bẹẹ ni o ṣe gan o ṣe ọgbẹni Bankole Okikeolu àwọn olùdarí iléeṣẹ ọkọ òfurufú ti uplift rí pé ẹ ṣe dáadáa àti pé ẹ tún yàn sípò lórí àwọn tí ń fi ọkọ òfurufú yá ni àmọ ó di dandan kí ẹ ṣiṣẹ takuntakun.
lati ri pe e de ibi ti alero fun yin papa julo fun owo banta banta ti a fe son fun yin mo dupe lowo gbogbo yin mo se leri pe mi o ni ja yin kule o daro gbe ni okiki olu mo fe fi ara mi ofin gege bi oga ti wa ni eka ibi ti a tin fi oko furufu ya ni ati wi pe ki n so fun yin ki e dese juro fun mi ni ofisi mi lati gba leta igbani si se yin e pori le ko si e ko ile eyin eyan wa mo lero pe ayan eni ti o kunju won abe ko eh o ko josu won ati wi pe o ni iriri ti o po o ti le jo onigbagbo to to a ko ye ki o le kowo je be ni ara re bale mi o se lero wi pe o mo igbe aye ti a mo mo awon oluse fefe ninu aye e je ki a fun gbogbo sile bi o ti ri ni isisin yi tori o soro fun eniyan lati mo okan elomiran o to ni abe rin kan ati se won ta le se abi be ko e se ja fe le tuku sile sowo olohun alaga o toro le so abi ah ogbe anybody ise olohun le leyo engineer olayemi mo ti fe rin yin latana leyin isin mo woye pe ninu isin yen inu yin o dun okan yin jina rere inu yin baje enronu kilode engineer olayemi ipo ani ti mo wa yi o ti toju su mi mo nilo lati wa nkan kan se nipa re ni kia kia emi o lo sogun owo mo ko fun lori ko jesu e le ma ro nkan ti o ba ife olohun mu beyen e duro de oluwa mo ti dara ko lati ma gbadura pelu yin pe ki olohun ba mi pese fun yin ki o ba mi se awon kan to tobi e le so be nitori ti oluwa ti pese fun yin lopo lopo e le sin ni lo ti to to ba je pe e lala asigbo ti mo wa nu re ikoja ni e o korin mi arakunrin mi ko se nti o koyin ki e to sare tete lo sile adahun se olukuluku pelu gbagbo re emi o lo ri adahun se o to ge o ti to ge arakunrin bode ni ojojuma ni mo ma n toro iforoyan otun fun gbogbo ohun ti n ba n se bi o ti le wu ki ipo mi ki o yi pada to sibe won sin olohun eyin eyin auri auri abi arakunrin bode arakunrin bode Sade je ki n so fun e orisirisi ona ni ami gbogbo n ba niyan awoko ofurufu o fe ko gbogbo ile ise je awon olounje o fe je ile ise run e to ya okan gan julo o ni adari ile ise o lo fun ani epo balu ti a n lo lati ile ise adani ti re to ba fun ani ilaji epo a bere gbogbo owo kilo ti ri yen se ije o ti le fe kogbon rara o ti gbagbe pe iwa otito re yi o lo mu ki o pada ni ise re ni milestones se ti gbagbe gbogbo ohun ti oju wa ti ri wo lolufe mi iyapa nla lo wa laarin aini ati oro emi o se tan lati tosimo ntemi o ololufe mi to ba wa ninu ipo ti mo wa yi báwo ló ṣe yọra rẹ kúrò ní ìṣòro náà. bákan náà ni ọmọ ṣe orí gbogbo àgbáláyé ọ̀pọ̀ ènìyàn ló sì ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà dé ogo ọlọ́run. kí ni ìtumọ̀ yẹn. olólùfẹ́ mi bí o kò bá lè yí wọn padà dára pọ̀ mọ́ wọn. pẹ̀lú ọ̀rọ̀ rẹ yìí ṣe ló fẹ́ dàbí pé o fẹ́ tì mí sínú ọ̀gbun àìní àti àìnírètí lẹ́ẹ̀kan sí. wọ́n ìwọ ló mọ̀. èmi náà fi ṣe ń tèmi o.
olùyẹ̀wò ìwé owó ń bọ̀ lọ́la. Àmọ́ kò séwu rárá o. Mo ti sọ fún àwọn ọmọ tó ń ṣiṣẹ́ lábẹ́ mi pé kó má ṣe àkọsílẹ̀ ọjà mẹ́ta tí ara gbẹ̀yìn torí kí owó tí a san kó lè bá ọjà tí ara mu. Ètò yìí tún dára o. Irú ètò yẹn dára, ó dára gan-an ni. Inú mi sì dùn. Ọkàn mi balẹ̀ díẹ̀. Àmọ́ ènìyàn tí ó jáfáfá ni ó. Ó jáfáfá dáradára. Èmi náà wá ṣèlérí pé bó bá ti di ní ọ̀la, n ó fi $100,000 sí àkáǹtì tirẹ̀ náà. Àti pẹ̀lú, n ó fi orúkọ rẹ sí ara àwọn tí ọ̀gá yóò bọ́wọ́ lù láti lọ fún ìdánilẹ́kọ̀ọ́ ní òkè òkun ní Houston. Ẹ̀yin náà ni yín màdàmú. Èyí túmọ̀ sí wípé owó yóò tún regún sí àpò rẹ díẹ̀ bí o bá rìnrìn àjò náà. Ẹ yà mí lẹ́nu gan ni. Mo máa yà ọ́ lẹ́nu bí o bá ti lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi síwájú àti síwájú. Àmọ́ ṣá o, má jẹ́ kí ẹnikẹ́ni kí o gbọ́ nípa rẹ o. Kò sí fòyà rárá, mo ti fọkàn sí. O ti o. Ǹjẹ́ ẹnìkan lè sọ fún mi ohun tí ó ṣẹlẹ̀ sí ẹ̀ka tí ń fi ọkọ̀ òfurufú yà ni? Ilé-iṣẹ́ tí ó mú èrè gọbọi wá títí di oṣù kẹta tó kẹ́yìn ní ọdún tó kọjá. Alága mi, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀ wípé okòwò kò dúró sójú kan. Ó tilẹ̀ máa ń pa mí lẹ́rìn. Ìgbà mìíràn a lọ sókè, ìgbà mìíràn a tún lọ sísàlẹ̀. Nínú èyí ti pé kò tún ní pẹ́ gbéra sọ sókè padà. Ìyẹn ṣe é gbọ́ nínú òwò ṣíṣe. Ṣùgbọ́n báwo la ṣe máa ṣàlàyé tó yẹn pé ó ń lọ sílẹ̀ ni kò tiẹ̀ wá sókè mọ́. Ó jọ mí lójú, a ti koríbọ ìgbèsè. Àkọsílẹ̀ owó fi hàn pé kò sí owó kankan mọ́ nínú àpò ilé-iṣẹ́ wa. Ọlọ́run mi. Alága mi, ẹ fi fọkàn yín balẹ̀. A ó wùlájà lágbára Ọlọ́run. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀ pé oníyèméjì kò lè dúró. Ọ̀gá mi yóò di àfìsẹ́yìn o. Ẹ gbọ́ o, ẹ fetí sílẹ̀ o. Eléyìí kì í ṣe ìhàlẹ̀ rárá o. Kì í ṣe ìhàlẹ̀ rárá. Àwọn àgbà bọ̀, wọ́n ní ehin tájà fi ń bọmọ rẹ̀ ṣeré. Ó náà ló fi ń ke jẹ o. Ẹ wò, tí kò bá sí àyípadà, tí kò bá sí ìyípadà tó dán mọ́rán, ọ̀pọ̀lọpọ̀ mi yóò pàdánù iṣẹ́ rẹ o. Kò jù bẹ́ẹ̀ lọ. Ọlágun fún rẹ̀. Ó dàbí pé ò ń ro oríṣiríṣi inú ẹ̀. Ò ṣọ̀yàyà bó ṣe ń ṣọ̀yàyà. Wo wo Cosmas, ìrònú papọ̀ wo ọkàn mi àti wo ìrònú papọ̀ bákan náà báyìí. Ó máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò jẹ́ mú ẹ jáde ká lọ ṣègbádùn. Cosmas, kò yé ẹ ni. Kí ni? Mo ní gbogbo ìdókòwò mi dojúrú. Ó ní kí n wá lọ máa wẹ ẹ̀jákulẹ̀ wọn pẹ̀lú ọtí mímu. Ojì o. Lọ́nà òótọ́ tó wà bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Wo lẹ́nu bí oṣù mẹ́ta sẹ́yìn, gbogbo iléeṣẹ́ mi lápapọ̀ ni wọ́n pàdánù owó tó ń lọ bí $135 million. Ojì o, ìpàdánù ńlá mà nìyẹn. Wá, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí. Wá nǹkan ṣe bíi kí a ṣe àlùpàyídà ká sọ fún padà dúdú àbí. Kò rí bẹ́ẹ̀. Sóríọlá, àwọn iléeṣẹ́ kan wà ní Amẹ́ríkà tí wọ́n ń fi ìdókòwò wọn tí wọ́n ń ta fún àwọn tó bá fẹ́. Àwọn iléeṣẹ́ yìí wọ́n fi ọwọ́ sí ní Amẹ́ríkà kí wọ́n máa ṣe iṣẹ́ wọn. Dọ́là ni wọ́n fi ń sanwó wọn. Cosmas, wo mi dada. Bọ́jọ́ orí mi ṣètò yìí, pẹ̀lú pò tí mo wà àti bí ìrí mi ṣètò mo ṣe jáde tó, ó wá rò pé mo lè bọ́ sọ́wọ́ àwọn ọmọ gbájú ẹ̀ tó ń gbájú àwọn èèyàn lójú ẹ̀rọ ayélujára. Ọlá kí n tó kúrò ndé lórí ẹ̀rọ ayélujára mi, nǹkan tí mo jáde ń bẹ̀ nìyẹn. O gbà lè kó tó kúrò ndé sẹ́yìn. Owó tó tọ́ sí mi lórí oko tí mo bá wọn ṣe nìyẹn. Bó ṣe rí gan-an nìyẹn. Ohun tí mò ń sọ ni wípé ìwádìí àwọn àyẹ̀wò owó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìkówójẹ wà. Tí ìkówójẹ bá sì wà, ó di dandan ká ṣe ìwádìí. Tí a bá sì fẹ́ ṣe ìwádìí,
iyan fi je pe iwo o le wa nibi o di dana ko lo roku nile letter re niyan Abiola ma se leyi fun mi se be ni olorun ni e o to o le gbe yan wo o si se olorun ni mi sugbon se yan ni ko wa je ile ise irun ni Abiola mi ko mo nkan kan nipa iko je yi je ki ma ba ise mi lo ki iwadi si ma lo lowo rara rara o wo o ti su mi o ti to ge jade ni office mi ni kiafia sure pe olorun le hun ni olorun ga ndare ji ni ki lo nda laamu na igba to ti ko lati ma gbo temi ma ri pe mo fi ya je o le o gara olosha iya yo mikun a fenuko nipa awo sisan owo de de lati san gbogbo se wa pada ṣugbọn bi kan se ri a le san owo na won de ti gba oko furufun na oluwa mi ye mo je gbese nisuro gbese ye ya nisuro ko se kan tun bo locate le ogba gbogbo won de na sele yi ki n se opin aye o oda ohun to baje o ti baje kini ka se o ka suto yo mo ko ye mara emi o ba da laba bi pe ka gba imoran lenu agbejoro wa abi ki leni mo ti wi re ri yen so o bo ma be Je ara omo na tin ya beni ma ipo ti omo na wa le die o mo sese ronu lati pe yin ni e a ti gbe lo si eka itoju mi to pe ejubi to wa tele lo a ma ni lati fun leje kia kia eje gbigba ha oda oda ma dodo yin laipe anti wa na de o ki lo se ani won ni bi oye nilo eje eje anti bi oye nikan ni omokunrin kan ti mo ni ni bi ha ki oluwa ba mi da omo na si o mi o fe foju sopo omo o bukola fi gbogbo yen lenu ki lo duro de ki oluwa gbebe ni o ki lo tun duro de be bukola eje ki lo gbe tagbe wo sekiri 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 ah eje ṣàlàyé gbogbo ẹ̀sìn bá padà. Nọ́ọ̀sì báwo la rẹ̀? Bíóyè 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 bíóyè. Lo mama e lo soro dabi oye oye ha o dani lo ni ki lo de o ti se bayi fun mi mada sobo mada sobo ani o se sururu olorun kan repo olorun takun ki lo de to se le fun mi pa o kan repo olorun mi bukola wo mi ti ura ja lo le
Bukola ma sugun o. Eyin Oluwa logo. Eyin Oluwa ni ogo. Ibe ni ni pupo ni ikanju awon lododo. Ṣugbọn Oluwa so ma ku won yo. Ope ni fun Olorun loke orun. Ipapoda omo wa. Ayan fe wa bi oye. Ofo nla lo je fun gbogbo wa. Ṣugbọn kini a le ṣe? Kini a le ṣe bi ko ṣe pe ka ma dupe lowo Olorun. Ṣe pe kini Bible so pe ninu gbogbo ka ma fi ope fun Oluwa. Ṣe pe kini Olorun lo mo gbogbo. Gbogbo alamo pe ohun gbogbo nu ṣiṣẹ fun riri fun awon ti o nfe Oluwa ati fun awon ti a pe gege bi ife re. Ebi yi ti la opolopo isoro koja. Ṣugbọn ṣe wa ye ki a ko Olorun sile ni asiko isoro wa bi? Rara o. Ohun ti o ye ka ṣe ni asiko yi ni pe ka di opo Olorun mu, ka di igbagbo wa mu ṣinṣin, ka le je alagbapin ninu ogo ati ijọba Olorun. Ẹyin Oluwa logo. Lálàáfíà lọ́lọ́run wá o. Ó ní ètò rere fún ọ. Ó ní ètò rere fún ọ. Má ṣe fọ́. Wọ́n tún ti yẹ̀ ọ́. Nínú àbájáde àyẹ̀wò ọpọlọ rẹ̀, ó dàbí pé bó ṣe jábọ́ láti orí òkè bí oṣù kan sẹ́yìn báyìí, òun ló fà tí kò fi gbọ́ràn tí kò sì lè sọ̀rọ̀. Kí ni ká wá ṣe báyìí? Ọpọlọ rẹ̀ ti kan àbùkù díẹ̀. À ń gbìyànjú pé bóyá ká ṣiṣẹ́ abẹ fún. Iṣẹ́ abẹ? Tí kò bá wá yọrí sí rere ń kọ́. Ẹ má jẹ́ ká ríro búburú báyìí, ẹ jẹ́ ká gbàgbọ́ pé a yọrí sí rere. Màmá yọ mí kún. Jọ̀wọ́ jẹ́ anírètí. Wọ́n láti bá mi. Inú mi bàjẹ́. Màmá yọ mí kún. Gbogbo nǹkan ló sì ń bọ̀ wá dáa. Nǹkan ló máa dáa. Ọkàn mi sọ fún mi pé gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ nínú ìdílé yìí kì í ṣojú lásán o. Wọn ò tiẹ̀ mọ ohun tí mo lè ṣe. Bẹ́ẹ̀ ni mo mọ. Ṣùgbọ́n mò ń wò pé kí má ṣe pé òun bá ẹnìkan gbé tó ṣe pé ìjìyà iṣẹ́ rẹ̀ ló ń jẹ. Kí lẹ̀ ń sọ, àǹtí? Ó tọ̀rọ̀. Ṣé bí mo pé ibi tí ẹlẹ́ṣẹ̀ bá ti ń jìyà, olódodo náà ò pín nínú ẹ̀? Ìdí tí Jésù fi sọ fún wa nìyẹn. Bí tó bá ṣe pé owó ọ̀tún rẹ ni ó ṣe olùdènà, gé kúrò. Ó sàn kí owó ìjọba Ọlọ́run pẹ̀lú àgékù ọwọ́ ju pé kí o lọ sí ọ̀run àpáàdì pẹ̀lú ọwọ́ méjèèjì lọ. Wo tó bá ṣe pé ọkọ rẹ ni okùnfà gbogbo ìṣòro tó wà nínú ìdílé yìí, yóò wọ kí là ń kó ẹnu àwo? Bá ti ṣẹ́gbẹ́ kọ̀ọ̀kan kó kúrò nínú ilé ẹ̀. Àǹtí, bí mi ṣe rí nìyẹn o. Ò, mi ò lè ṣe yẹn o. Èèyàn jẹ́ ni fún ọkọ mi, n ò lè ṣe yẹn rárá. Oríjì fún ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Mi ò mọ epo ní jìbìtì ni àwọn tí à ń bá dòwòpọ̀ lórí ẹ̀rọ ayélujára. Iṣu nínú ilé. Ọlá kò rí bẹ́ẹ̀. Ebi ń ṣe tó máa lù ẹ́ ní jìbìtì. O mọ̀gbà tá a ti ń bọ̀ rẹ wa bọ̀. Má lọ.
ko ye ni mo gbianju ani ko fi mi sile jade ma lo lo Alafia ni kilo wi la rebe si odo Thames oti o nitori poku na idanwo ninu ile eko re wo Yinka wa sara giri ni o wa mo kan ile o se mo ko nkan lo wa nbe oko mi jo ma sunkun mo ani o ma sunkun mo okay ma pe pada laipe pele ma pe pada olorun mi o kini ki n se ile yi ki se oju lasan mo iku aro tele meji laarin ose meji sira won ewo yi titi na lati gba to ti subu lati ori oke ni ko ti le gbo ti ko si le so oro imi oni le turu ofo yi fun awon obi re o mo bodo ri oluso akuntan ma se sore ti nu ninu isoro to ba le de ma se sore ti nu Shuro to balede yeso pe kilo de to fi je mi ni yeso pe bawo la se nsalaye eleyi bayi sugbon sibe oyi olohun nti mo kan fe so ni pe ke duro sinsin ninu igbagbo yin ejo e wole Ejo a ferry engineer Biola Olayemi. Emi ni engineer Olayemi. Kini mo le se fun yin? A ferry lago wa. E kan ja wole be like eni kankan. Se mo yin ko yin se yin niyan ni. Ejo e ma da si. Dide je ka lo. Kini mo se? Ki le se mi? E le ni ko tele yin. Kini won se? Te ba di ago wa e mo te se. Iru eleyi o ki sele lawo ja won laju ke. Oro yi jo mi loju gan o. Se kan mu ni room abi kan mu nipa o ti da ti da ma tele yi ele te lo e ti so pe papa mi tele o ti da e ni so pe ko tele yi te ba ti mu won ni na tele eje tele o ti da eja awujo na ju fọwọ́ sowọ́ pọ̀ pẹ̀lú wa ẹ kò ní ní ìṣòro pẹ̀lú wa bóyá ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ohun tí ó gbé yín wá síbí gangan ẹ bèrè fún àwọn ẹrù kan láti ìlú Hong Kong bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ ni mo bèrè fún
àwọn ọjà ẹlẹtíríkì tí ó tó 100 million naira. Kí wá ni àwọn nǹkan tẹ́tún dọ́gbọ́n kó sínú ẹ̀rú náà àbí àbúrò ni? Mo ní àwọn ìwé ọjà tí mo bèrè náà sílé tí ó bá ti pé ẹ fẹ́ rí wọn. Àmọ́ a ṣe alábàápàdé 80 ìwọ̀n egbòogi olóró nínú ẹrú tẹ́ kó wá sí Nàìjíríà, báwo nìyẹn ṣe jẹ́? Ó dá mi lójú pé ìyẹn ò kí n ṣẹ̀rù mi rárá. Ǹjẹ́ ẹ̀yin kọ́ ni onímọ̀ ẹ̀rọ Ọláyẹmí? Bẹ́ẹ̀ni, ó dá mi lójú pé àṣìmúgbà nílẹ̀ jẹ́. Àṣìmú ní tòótọ́, fún wọn ní ìyà jẹ́sí. Ọtí ọ̀. Ojú ọṣẹ rí lamẹ́ríkà. Àlàáfíà la wà o, àlàáfíà nílé wa, àlàáfíà ní gbogbo wa wà. Mo ń gbìyànjú láti gbà gbé gbogbo ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n ṣó mọ̀. Bàbá rẹ̀ náà ń gbìyànjú. Bàbá rẹ̀ náà ń gbìyànjú. Ó ń bọ̀. Inú bàbá rẹ̀ yóò dùn. Inú mi dùn. Bá ṣe àti ṣètò àti wà jẹ́ ká mọ̀ ṣáájú ká bá lè ṣètò sílẹ̀ kò ṣe ọkọ mi. Ò ṣe má máa retí ìpè ẹ lọ́sẹ̀ tó ń bọ̀. Ò ṣe máa kí bàbá ẹ ayọ̀ mi kú. Ò ṣe ó dàbọ̀. Mo lérò pé wọ́n ti parí gbogbo ọ̀rọ̀ lórí ẹjọ́ tó wà lẹ̀. Ohun tí mo ń sọ ni pé ẹjọ́ pẹ̀lú ọlọ́pàá àti àwọn aṣọ́bodè. Ṣé yẹn ọ̀rọ̀ náà ti wà nílé ẹjọ́, wọ́n sì ti fi ìgbẹ́jọ́ sí ìparí oṣù yìí. Ìyàwó ẹ̀ sọ wípé agbẹjọ́rò rẹ̀ ṣiṣẹ́ tó dára gan-an ni, pé tí ò bá ń ṣe títí ẹ̀wọ̀n bá má fi ẹ́ sílẹ̀ láti wálé. Ó ga o, kò sí ìdájọ́ òdodo lórílẹ̀-èdè yìí o. Àbí àkúkú ní ẹni tó ń gbògbó olóró nínú ẹbí wa. Obìnrin lobìnrin ò mọ jẹ́. Èwo ni ọ̀rọ̀ ẹnudúndùn àti ẹjọ́ yín eléyìí? Kí ló rò pé a máa ṣe sí báyìí nísìn? Ní báyìí kò sí nǹkan tá a lè ṣe. Àmọ́ nǹkan tá a lè ṣe ni pé ká tún gbọ́kàn wa àti ìrètí wa lé ọwọ́ Ọlọ́run. Ó dàbí ẹni pé ó yẹ kí a fi ojú mi wo ẹjọ́ tó wà ń lẹ̀ yìí. Ká tún wọ́nà míì ta lè fi yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àbí? Ẹ sojú abẹ ń kó. Ohun tí mo sọ ni wípé ká lọ sí àbí bóyá ká tún. Tí ẹ ṣe bí ọkùnrin. Àbúrò mi kò sóhun tuntun lábẹ́ ọ̀run o. A ti ro gbogbo àti pákó àti sọ wípé gbogbo ọ̀rọ̀ yìí ò ń ṣojú lásán. Ẹ jẹ́ ká fọ ohun tí ṣe ti késàrì fún késàrì. Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ju ohun tí bàbá aláwo tó gbójú lè ṣe. Àṣàbí rí ọ̀rọ̀ yìí sọ.
pelu atileyin ati iranlowo babalawo ejo yo di ohun gbagbe patapata ni ejo koda oni ni ohun ko n se mo pelu e lai lai e se gan ni beyin na se ri eni pe mo fetile fun e mejeji ke so gbogun teni so patapata e lakoko e je n dupe lowo yin fun itiraka ati iru okan soke nipa oro yi amo se ri nipa ti oro ni babalawo abi babalawo ten so yen pelu teriba o mo lati so fun yin pe mi o nife si mi nife si rara e ri pe bibeli so ni orin dafidi ori kerinde logbon o ni opo ni idamu olododo ni sugbon oluwa yo ninu gbogbo re e nkan ti mo wa fe bi da yin loju ni pe bi o ti le wo bi kan ti ri ni e ba se wa yo laipe laijina won o fi ogo fun olorun ni gbe yin ni o olorun wa lafia Sanio Ayomiku ni sa Iwo ni Ayomiku Be ni sa Ayomiku yin ni Ayomiku ara izo yibo Amo gbo nbo O ka bo O pe ti mo ti ri o Mo mo pe o ti ba mu gbogbo nko America bo Ohun yin lo le Ide iyanu leleyi Iwa de ba awon obi mi nu yanu ni Ayomiku iwo nkan ki n to ninu agbo iyanu re nigba gbogbo e se gan o dangba na o kaabo awon obi re nbe nle o kaabo e seun sa e se gan retinu ninu isuro to ba le de ma se so retinu ninu isuro to ba le de Ayomikun. Daddy. Bawo lo tin farada? Hm? Agbejoro dudu ni ile amofin awon oyinbo. Daddy. Aye igba ile amoyan ma ti koja. Hm. On to se koko ba eni bo se jafafa si. Ton ba se ti re pe o dangajia, o ti ton. E ti gbagbe pe akeko jade Harvard University ni mo je. Hm. Okan ninu awon university to dara jo lagbaye. E se daddy ati mommy mi. Fun iranlowo ati ifeyinsi mi ko tope won mi ko tope mo jeri omo mi afinjo agbejoro to mo oye daddy mi nkan kan wa te ko emi atawon yuku mi o kini e bi pe iberu oluwa ni pinle se ogbon eyi gan lo tin tin mi leyin ah o se omo mi wo de mo sese se gan sa ajo bo o yo si ma to ipase re bẹ̀rẹ̀ ọgbọ́n nìyẹn o ẹ ṣeun sir ká pàtí àwàdà àti gbàwó ló máa ṣe gbẹ̀yàwó mọ́mí Ayomikun mi ò ṣàwàdà o mọ́mí mi ò tí ì ní àfẹ́sọ́nà kankan àti wípé mo ṣì ń dúró de ìtọ́sọ́nà olódùmarè dádì àti mọ́mí mi ẹ jọ̀wọ́ ẹ máa ràn mí lọ́wọ́ pẹ̀lú àdúrà wo ọmọ mi mo fara mọ nkan to so igbeyawo ohun se nkan ta n ku giri si laisi itona oluwa mo si mo daju wipe lasiko ti olohun ti pese sile olohun yoo fun eniyawo ti e fun ara mi o daddy ati mommy mi mo fe sare de banki mo fi owo kan pamọ ni nkan bi ọsẹ melo kan sẹyin sinu akanti mi mo si fe lo gba $6,000 ninu rẹ èyí tá a máa yípadà sí owó ilé wa láti fi san nínú àwọn gbèsè tí wà nílẹ̀. Ayomikun àbúrò àti kékeré ni mo ti mọ̀ pé ọmọ ọlọgbọ́n ló máa jẹ́. O ṣe ọmọ mi. Wú mi lórí. O ṣe ọmọ mi. Mo mọ̀ pé ọmọ mi ò ní dá mi dá wàhálà mi. O ṣe Ayomikun. Má pẹ́ o.
àwọn adigunjalè tún ṣọṣẹ́ ní òwúrọ̀ yìí ní ilé ìfowópamọ́ High Liquidity níbi tí wọ́n ti yìnbọn pa ọ̀dọ́mọkùnrin kan ní ọ̀sán gangan níwájú ilé ìfowópamọ́ náà. Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn sọ pé àwọn adigunjalè náà gba owó tí ọmọkùnrin náà gbà ní ilé ìfowópamọ́ náà. Àwọn ọlọ́pàá nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà sọ pé ìwádìí tẹ̀síwájú láti mú àwọn adigunjalè náà. Àtẹ̀jáde orúkọ tó wà lára ìwé ìrìnnà tí wọ́n bá nínú àpò ọmọkùnrin náà ni Ayọ̀mikun Ọláyẹmí. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà sọ pé lójú ẹsẹ̀ ni wọ́n gbé arákùnrin náà lọ sí ilé ìwòsàn First Call. First Call Hospital ó yà wáyà. Pẹ̀lú ọ̀pọ̀ ojú ọ̀ta ìbọn lára rẹ̀, ọ̀pọ̀ ẹ̀jẹ̀ ló dẹ̀ ti ṣòfò lára rẹ̀, àmọ́ a ṣe ìwọ̀nba tí a lè ṣe láti rí pé a yọ díẹ̀ nínú àwọn ọ̀ta ìbọn rẹ̀. Kò sì sí àmì àyípadà kankan lára rẹ̀. Èmi á dá a lábàá kí a yọ ẹ̀rọ ọgbẹ́ mi ró kúrò lára rẹ̀. Ó ti dókítà, ṣẹ̀rí tó bá jẹ́ ti owó ni, a ó sanwó. Dókítà, mo ní ìgbàgbọ́ pé láìpẹ́ àyípadà tí ó péye yóò wáyé. Tó, bó bá jẹ́ pé bẹ́ ṣe fẹ́ nìyẹn, kò sí ohun tí a lè ṣe sí. Ẹ ṣe dókítà, ẹ ṣe. Aya mi, kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, ọba ayérayé, ní orúkọ Jésù Kristì ọmọ yín. A bẹ̀ yín wípé kí ẹ dá ìlera pípé padà sí ara ọmọ yín Ayọ̀mikún ní orúkọ Jésù. Àmì. A bẹ̀ yín bàbá kí ẹ fún ní ìwòsàn tí ó pé ní orúkọ Jésù. Àmì. Àwa bẹ̀ yín bàbá wa,
wipe ohun ko nti o jo mo aisan ailera ni ara omo yin e ba mi le jina fefe oluwa ati wa nbe yin oluwa pe ki e gba akoso pipe ni ori ilera omo yin ni oruko Jesu Christi ni agbadura ami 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 ni oruko Jesu ayami ma fo ya o ti dara fun o si dara fun ilera re ogba yin to n dara si ah e se ma se o woni loju deyin o si nso won si loju otumo deyin ah ololufe mi mo re eyan kan to ri ah ola mi emi deni o Pat, mo ni lati san owo ile iwe omo mi ti o wa ni university ni ilu oba ki lati keyin lo si wa mo de mo pe o gbo nipa ti ile mi ti o jona ni ilu oba wo part owo ti mo ri ninu ile yi ni mo fi san owo ile iwe omo mi obirin yi mo lati ran mi lowo abi o ni ran mi lowo eh o ki n se eni ti ko ye ki ran lowo sugbon otito to wa nbe ni pe bi mo se wa yi ko so wo kankan lowo mi o ko ye ko mo pe ti mo ba ni ma se fun e eh yeah mo mo be yeah je ka mu kan e se madam e ma se yonu ah mo nkan na ah ah a se lojo mi mo ni lati ma tete waju okay je ki eh mo lati gbianju bi mi eh ma se yonu je ki ra ma lo bayi se ko si ko si kankan e se gan ni Olo lu fe mi ayami mo ti se isiro gbogbo nkan ti mo nilo fun ayeye ojo ibi mi, so elo ni gbogbo e ma je mo ti e ti ge gbogbo e ku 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 mi ni loju million meji naira pere lo yo iyan o ti koja afarada. To ba le ba mi mu sowe dowo mi ninu apamo mi yen ma ko sowe dowo million meji fun ensin na ololufe mi o ah oko mi atata o se jare o je ki yara lo mu we na wa okay omo to da baba mi ati olorun mi eleda orun ohun aye alagbara lorun eyi ni e pa ni ase pe ti enike ninu wa ba nse aisan pe ki awon agbagba ijo gbadura fun nje gege bi iranse ni ojo oni won pa ni ase pe ki omo yin ayomikun ko gba iwosan ni oruko Jesu Christi ayomikun gba iwosan ni oruko Jesu Christi baba eyi na ni e tun pa ni ase iwosan nipase ifami oroyan yi baba ni oruko Jesu Christi Nazareth mo pa ni ase pe nipa ifami oroyan yi ki ayomikun ko gba iwosan ko gba idande ki asi jayi gbogbo ese re ji ni oruko Jesu Christi Nazareth ni oruko Jesu Christi Nazareth ni oruko Jesu ami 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 oruko Jesu Christi. Emi ni o. Mo ba o. Daddy, aya mi. E ka busa. Sha lafia ni. Alafia bi. Mo de tojo meta. E ma rora sa. E se epele. E joko. E se. Epele sa. Mm. E ma wa forurin. Se si laburu o. O ti aya mi. Ko si laburu kankan. O mo ri pe o se pataki ki n ri lani pekun ka se awon ijiroro kan to se pataki won lo je ki n wa ke si ma wo won ti di lati bi se ah se ni won pe mi pe awon fe ro re awon kan to n lo si ilu oyibo lale yi ah o ga o ki ni mo fe se bayi o
tori ti yan lo jeje kin wa ni ale bi eleyo pe ati ti bi se de kini mo wa fe se ba yo eje n ba yin wa kan te ma mu bi te ba ti mu lowo wa de aya mi ma se yo ma se yo ah ero mi le ero mi le si won to ma de de ma jise fun mo le ro pe nkan ti ma se na ni mo to ba de ma so npe laaro kutukutu lola pe ko ji foju kan mi a lo ro pataki lati so o se pataki o ma jise fun se ma ba mi se ah o kuro gbagbe o ma jise e ni o e ra sa ma ma gbagbe e ti bo ke ki mo mi fun mi o e se ma se o daro ma bo o daro e se o daro yes sir e ma lo se won ti lo bawo lowo se ma wa lowo won so fun mi bawo lowo se fe wa lowo e nigba to je pe igbe aye etan lo n gbe o ra ko akero fun ijo o ran gbogbo awon omo e lo si loyinbo lati lo kawe a ma se apeje loju oko oju omi nbo bawo ni osi ose ni koko se ni de baru eni beyen oun ni o fowo are fa osi ta lo mo nti tokotaya won se ni koko ta lo mo e wo bawon bawon mo won se nku tede ra won koko bayi ile won to ti jona lo ma je ntoshi mo tọrọ aforiji o le ri won bayi won sise lowo won de fe keni kankan di awon lowo jo sori nkan ti mo fe ri won fun se pataki oro yen o ni se pelu ojo iwaju mi ojo iwaju mi o ni tumo tin ba ri won jo ba mi pe won jo oda ma pe won sugbon won fe diwo o se ehe lola kini e oga aburo yin to wa ni university fe ri yin ni kia kia aha je ko wole oda mo tun ba o le wole bayi ah o se ni ah aha o la ni bekun joko e se sir ki lo de mo lero pe ko si wahala kankan abi ejo e ma binu pe mo yo yin lenu mo nilo lati san owo fun idanwo to kogun si asekagba onu mo fi sare wa elo lo won egberun 25 ni egberun 25 ase nisoro ehe lola wole wa nse yin mo n bẹ sa ni sọrọ jẹ pé akọwé ni wàá ṣe èmi ni sá lọlá lọ bá mi mú 1,200,000 náírà wá fún kò mú nínú owó tá a yàsọtọ fún ìná kó wá kọ ìwé ìsọwédowó fún mi láti fọwọ́ sí ká lè dá padà sínú owó ìná lọ kíákíá ń sẹ ní sọrọ jẹ mo lérò pé mo ra sí ìwé ọ kò sí ààyè fún ẹgbẹgbẹ o ọmọ pọjọ ọla ẹ ló ń fi ìpínlẹ ilé lẹyìn. o ṣe ìwọ lè máa lọ ní sẹ ọlá nìkan kan ọyá gbà. ẹ ṣeun bọ sá ẹ ṣeun bọ sá. Ẹyin lẹ o jẹ ki n padanu ọdun kan nitori airowo san ẹ ṣe go. O nilo lati dupẹ lọwọ mi iṣẹ ojuṣe mi ni mo n ṣe mo lero pe lati tete ma lọ nsẹyin ko lọ sanwo yẹn si bi to yẹ ko san si ki o to pẹ ju. Ẹ ṣe go. O da o a tun ma rira. Mo ti dé
ni imose ni won gba eyin kule wole ko mo ni mo ti wole ni bi eyin ni mo gba wole se o mo gba bi kokoro mi sori tablet kekere yan daddy mi o mo se e le ba ni mo ah daddy e ma binu mi o kokoro e mo pada wa mo kokoro mo ro pe e fe ki ajo so awon oro kon ni sa daddy mi o mo egbon e je ka so oro yen se ki ajade ka so abi egbon daddy ayo mi kon leye gbeyawo mi ni ogbon do seyin mo ni lati duro fun isin se odun meje ki oluwa to gbo adura mi fun eso nigba ti oluwa gbo adura mi inu mi dun pupo inu baba re na dun ayo meku mo ranti ni ile igbebe nigba ti dokita so fun mi wepe omokunrin ni mo bi inu mi dun inu baba re na dun nitori pe a mo wepe o mu ayo wa fun wa nitori ayo to mu wa fun wa ni a se so ni ayo mi kun ayo mi kun nígbà tí inú mi bá bàjẹ́ ó máa ń múnú mi dùn jọ̀wọ́ ọkọ mi má fi mí sílẹ̀ lọ ó lè fi mí sílẹ̀ lọ mo nífẹ̀ẹ́ rẹ o bàbá rẹ nífẹ̀ẹ́ rẹ àwọn àbúrò rẹ tó kùnà mo nífẹ̀ẹ́ rẹ ayọ̀ mi kún jọ padà wá sọ́dọ̀ mi. ò ní fi mí sílẹ̀ lọ ò lè fi mí sílẹ̀ olúwa má wò mí níran dá ọmọ mi padà wá fún mi olúwa jọ má wò mí níran dá ọmọ mi padà wá fún mi ayọ̀ mi kú. Ọmọ mi padà wá fún mi. Olúwa dá ọmọ mi padà fún mi. Dá ọmọ mi padà fún mi. Yé! Ẹ! Ilé yín ní London jóró. Bẹ́ẹ̀ ni àǹtí. Wọ́n sọ wípé ìkan lára àwọn ayálégbé wa òun ló tan èlò ìdáná sílẹ̀. Abala ọ̀dọ̀ tiẹ̀ ni iná náà ti bẹ̀rẹ̀. Kí wọ́n tó ṣẹ́jú pẹ́, iná náà ti ran abala márùn-ún tó kù. Òfò ṣe mí. Èmi ni wàhálà débà jù. A ní láti san owó iléèwé Yinka. Gbogbo ohun tá a gbójúlé pátápátá ó ti jóná. Mo lérò pé àwọn adójú ti òfò wọ́n á san owó. Wọ́n ta kù. Wọ́n ta kú. Wọ́n ní àwọn ò ní sanwó. Nítorí pé a ò sanwó àtúnṣe lórí ìwé ẹ̀rí ilé wa ní ọdún yìí. Mà ṣe o. Bukola. Nǹkan ń bọ̀ wá dára o. Ohun gbogbo ń bọ̀ wá dára. Àǹtí, a fẹ́ kẹ́ ẹ ràn wá lọ́wọ́. A fẹ́ kẹ́ ẹ yá wa lówó.
ka fi san owo le iwe yin ka. Aburo mi. Owo po lowo mi bayi. Ka. Kini mo fe se o? Mo ba ore mi soro. Stella. O gbodo wa nkan se si. O da. Mo fe ma lo na. Kami ki oko re. O ni ko se suru o. O gbogbo n bo wa dara o. E se. Ah, mama re ti pe ni. Si asiko ile ye ko ma sare kiri. Mo ni ki mu lo si odo baba. O ko. Ko jiya dada. Olorun lo mu. Omo alaigboran. Nisisiyi ti a ti wa owo ṣajọ ti a ko ri kini ka ṣe. Ẹ wo ti Yinka lo dun mi ju. Ẹ wo lati bi ọdun mẹfa ti o ti n ba ẹkọ rẹ bọ nile ikọṣẹ oniṣegun to wa jẹ pe ọdun kan pere ni yoo fi ṣe tan. Ti won yoo wa sọ wi pe ki o kuro nile ẹkọ. Ayami, duro na, duro. Ọdún yìí la máa ká kòkó wá àti obì. Ṣé o rántí wípé mo ní ọkùnrin oníṣòwò kòkó tó ń kó kòkó lọ sí òkè òkun kan gbà wá níyànjú wípé ká kó èrè oko wá lọ sí òkè òkun kí èrè wa lè pọ̀ sí. Ọ̀nà àbáyọ ni ẹ, a ti rọ́nà àbáyọ. Ọdún mélòó la fẹ́ fi dúró? Ìgbà wo ni kòkó fẹ́ gbẹ? Ìgbà wo láwọn fi kòkó ránṣẹ́ sókè òkun? Ìgbà wo la fẹ́ fowó ránṣẹ́? Ẹ wo, ìyẹn ò lè tán ìṣòro wa lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ṣùgbọ́n ibì kan náà láti máa bẹ̀rẹ̀. Ibì kan láti bẹ̀rẹ̀ wo jẹ́ lọ bá ẹ̀gbọ́n mi Àkànbí. Àti àwọn òṣìṣẹ́ lábúlé. Àkókò ìkórìíra wa. Àkókò. Dáníẹ̀ o. Ẹ̀gbọ́n mi Àkànbí, fáwọn tí mo rí. Àṣẹ bínú ṣe rí lóbi yàn. Bàbá kan, ẹ káàbọ̀. Ẹ wò, ọkàn yín àtọkàn tèmi náà ń ṣiṣẹ́ papọ̀ ni. Bí mo ṣe múra ọ̀nà àti Bàbá Ilábúlé ni mò ń ṣe. Bíọ́lá, ẹ̀gbọ́n mi. Ìṣòro wà o. Mo sì fẹ́ kẹ́ ẹ tẹ́tí dáadáa. Ò yẹ kí n pẹ́ dé. Bípe ló ń jẹ̀bi ṣe tọkọtọ́jú o. Ẹ káàárọ̀ sà. Káàárọ̀ àtàdá. Ìròyìn rere wo lórí mú látòkò? Kò sí ìròyìn rere kan látòkò ọ̀gá. Torí pé kò sóhun tó wúni lórí pàápàá bẹ́ẹ̀. Pẹ̀lú gbogbo bí a ṣe fín kòkó yẹn tó. Ọ̀gá, ṣé ni gbogbo èso ẹ̀ ń rì? Kí ló wí? Èyí tó burú jù ń bẹ̀. O ní pé a ò tiẹ̀ rí ìrè kankan mú lórí obì tàbí kòkó. Kí là ń pè eléyìí náà? Ìjàmbá? Àjálù? Àbí? Ọ̀gá, mo tiẹ̀ lọ sílé màmá wa Àṣàbí. Àwọn ló ní kí n wá bá yín kí n ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Oya, jẹ́ ká lọ sóko. Irọ́, àbí kí n jẹ́ ká dé ọ̀dọ̀ Àṣàbí náà. Àṣàbí, jẹ́ àlọ́. Ọ̀dọ́ mi mò ń bọ̀ o. Ẹja amúgbòrùn, ẹja amúgbòrùn mi. Ṣé ìbọrùn ní kàn ni? Mò ń bọ̀. Mọ́mọ́dù, Àbọ̀bí, kí ló ń ṣe mí? Nẹ́gídá, ẹ̀mí kò mọ̀ pé a wà ní báyìí. Èmi ní ká wá sọ fún màmá pé gbogbo ṣanu àti kù dànù. Kí ló wí? Gbogbo ṣanu àti kù dànù. Màálù tó lé lẹ́gbẹ̀rún kan kú. Kẹ́hìn,
ni gbogbo ile aye mi ati bi mo ye de eran to laye emi ko riru alaye ri o basha o momodu kini pa madu to le legberun kan le kan soso basha o ni walaye mi o gbagbo basha o ni iru ajalu buruku wo ni eleyi ki la je ta mo bi elede wa ni ibere mo fe ki eyin mejeji ke gba obo ti o sele yi gege bi amuwa olorun mo ti mo wi pe awon kokoro ajenun ti pinu lati wo inu ati lati ba gbogbo ogo ti olorun fun mi je mo ti mo egbon mi akunbi mo dupe lowo yin fun itara yin ati fun awon ibiwon te fun wa ha to bo te ra ma dura ni se sore ti nu nini soro to ba bara re se sore ti nu nini soro to ba bara re yeso pe kilo de to fi je emi yeso pe kilo de to fi je emi paradise soro re oluwa yo bele dare ma de paradise soro re oluwa yo bele dare ma de mo fe se beba a de nkan mechanic se kini lanu won gbo lowo mi won se kankan yo je ki o gbagbe mo ko soro yo je ki o gbagbe o wi banuje ba te mo pe moto yin o da kilo de te fi fin se kabu kabu arabirin ni suru wahala kekere lasan lowo abe ma se nse iwo sha ni suru fun mi o suru ani ke ni suru seju kan ma se sore ti nu inu isuro to ba le de ma se sore ti nu inu isuro to ba le de e so pe kilo de to fi je mi ni e so pe ah, mo bi ayo mo ri daju pe omobirin na ka owo na ni soju mi eh se o mo kon sa ah opolopo awon eniyan lo mo pa ni lerin o ah ti o ba ri omobirin na inu re dun to je pe ko te ha mo kon te ko so ko mo kon te ko so mo o se kini ah ah ani mo do awu na pada fun abi ah o da owo pada fun lowo eh abi ah se bi o mo gbogbo isoro ti a nla konja ah mo gbadura losun mo gbadura loro fọnà àbáyọ kí ọkùnrin aláìní ronú kan wá sọ àǹfààní bàǹtà bàǹtà bẹ́ẹ̀ yẹn nu ah báwo ló ṣe ṣe bẹ́ẹ̀ yẹn. ọmọ ayọ̀ mi kan ọmọ ayọ̀ mi kan a lè sọ ọrọ̀ owó olówó di ọ̀rọ̀ àbáyọ wa. kò ṣeé ṣe ẹ lọ wo inú bíbélì rẹ lọ́wọ́ inú bíbélì rẹ láti genesis dé ìfihàn. ṣé orí rẹ pé. ó dà ní sùúrù gbọ́ tèmi bíbélì ò sọ níbì kan pàtó wípé kí a sọ ọ̀rọ̀ lọ́rọ̀ di tiwa mọ́mí ayọ̀mikún tí a ní sùúrù yà ní sùúrù ní àsìkò tí ọlọ́run àní ní àsìkò tí ọlọ́run ẹ̀ yóò dá sí ọ̀rọ̀ wa kí a máa gbàdúrà. kí wàá ní bíbélì sọ pé ká gbàdúrà fún pópó ọláyẹmí mò ń gbọ. ó ní kí a máa gbàdúrà kí o lè gbọ ohun ẹbẹ wa kí o sì dá gbogbo àkólọ wa padà kí o lè dá sí ọrọ ilé ayé wa. nígbà tí bíbélì sọ nìyẹn mọ́mí ayọ̀mikún
mo nkan ni mo mo to de da mi loju lai pe lai jina olohun ma gbe wa lo si be ayo wa ati bi ayo re aye aye mo de mo pe ti a ba gbo kan wa le oluwa a o boju oluwa pade olorun wa lafiya olorun wa o o ni eto rere hello ma good afternoon ma oh good afternoon teacher it is nice to have you around me. Thank you, ma. Please sit down. Thank you, ma. Ma, your daughter told me some things in the school. And she wants me to come and discuss with you at home. So what is it that it wants you to tell me? Yes. I believe it has to do with problem at home. So she wants me to advise you and her dad to overlook your problem in the interest of she's saying she wants you people to stop quarreling at home. And to have faith in God. And to remember what the visiting pastor who came during the Easter celebration told you, that you should learn to endure, as it is in the Bible. James chapter 1, verse 12, which says, blessed is the man who keeps on going when times are hard, after he has come through them, he will receive a crown of life. A crown God has promised those who love him. She is saying that you should live by faith, as in the Bible. Hebrews chapter 11, verse 1. May God, who gives hope, fill you with great joy. Amen. May you have perfect peace as you trust him. Amen. May the power of the Holy Spirit fill you with hope. Amen. Ah, Patrick, you know me don't like to hear you. You know me not don't like to hear you, no. Pawo de ni iwo ati awon ara ile nko. A dupe awa dada awon todo e na nko. A ma dupe lowo Olorun, a fogo fo Olorun. Iwo ato Olorun e yi sha. Abi. Pelu gbogbo iponju to nri yi. Se o si duro sinsin ninu igbagbo. Mo duro. Abi kini ireti e? Mo duro. Mi o ti ri eyan to nsin Olorun. To ni iberu Olorun. To ni suru. To lawo si
to ni gbagbo to nsin olorun tokan tokan sugbon to tun nipon ju bo se nipon ju yi se iwo lo se olorun ni abi awon ebi e abi ki lo le fa gbogbo iponju to nri yi teyan ba nsin olorun bo se nsin olorun yi taye e de ri baye e se nri ki wa leyan fe fi yan pe yan sin olorun mo ti ri opolopo eniyan ti o ni iberu olorun ti o ni igbagbo sugbon ti won lowo ti won ni lari ti won o ni isoro bi wo se ni isoro yi ki lo de teyan ma ma sin olorun bo se sin olorun yi ti a ma je eh olorun o kin yi idajo po be si ni olorun ma nse otito ni gbogbo gba o se Patrick sugbon o se je afi gbogbo ele sowo olorun so mo po nikan lo ba to mo gbogbo to si le isun gbogbo a se yo wo l'olorun we mo ri enu o dabo mo gbagbo pe nkan buruku kan wa leyin isele to nsele ninu ile aipe Mommy, I love you, come. Mo gbagbo. Mommy, I love you, come. Ha, olododo mo l'Olorun. Eh? Eh, ko ni dan wa wo ko ti a fi ti gbagbo wa mo. O de da mi loju o. Wo pe laipe yi. Yo fun Olorun abayo. Mo ti ri. Mo ti ri. Mo mo pe nkan bayi ma sele. Ki lo mo? Se nitori e lo se lo ko so wa awon apomo lekun jaye. Awon iranse isu. 419. Mama ayo mi kun. Ati go ta n dani lebi kola wa yi eh wo iwo lo sokun fa gbogbo awon isoro to wa ninu ile yi ha o ti sun mi mo ma fi e sile ti wa daje iya e fun ra re mama ayo mi kun mo n lo mama ayo mi kun o ma da wa le ko ma da gbe mama ayo ha luwa mi mo lo Mami ayo mi kun. A se loto kilo ogun se. A ni mo fi e sile. Ah. Mami ejo e ma fi wa sile. Ejo mami. Gbogbo nkan se nbo wa da. Ejo mami e ma fi wa sile. Inu mi ba dun. Ko mo gbogbo ohun to n sele. Sugbon o mo. Ah. O se nbo wa da. Ejo mami e ma fi. Ko mo kuro lata fun mi jo. Mami ayo mi kun. Ah, mami e ma fi wa sile. Mami ayo mi kun. Mami. Ha. Ti a ba gbe wahala ati idamu mi lori osun. Won o pe won ju eyan ire ti okun lo. Ile aye so mi. Ha. Ti a ba kini mo se? Kini mo se ti iyaye fi to si mi? Mo ti wa gbogbo ibi. Mo ti le mo ibi ti mo le wa si. Ise esu ni yo abi. Mo gbudo wa re ko to sese. Ose keta ni yi. Ose keta ti o ti ko jade nile. Ko se ni to mabi ti o wa. Onko on lo le shele o. Onko on lo le... Ye! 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 Jeremy, oh, Faraday, Shurore,
Oluwa yo bele dare made Farada isoro re Oluwa yo bele dare made Yo je ki o gbagbe gbogbo isoro re Yo je ki o gbagbe ohun ibanuje Yo feri si olenu Biti Josephu, Yogbe Osoke, Biti Josephu. Ombogbo shise, fudara dara, awon to fe ran Olorun, awon ti a pe nipa ileri Olorun. Ranti pe o ti seto aye re, Olorun yo yan ipo.